Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún àǹfààní tí a tún ní gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run láti tún kóra wa jọpọ̀ ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. A dúpẹ́ fún ọwọ́ rẹ̀ nínú ayé wa. Ó ń bá wa ṣe, ó sì ń tì wá lẹ́yìn. Mo gbàdúrà pé ojú òní ti gbogbo wa. Bá wa tí à ń gbọ́ mi níbi tí a ti ń gbọ́ mi káàkiri àgbáláyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín àti ohunkóhun àti ohun gbogbo tí a ń là kọjá lọ. Ó dá mi lójú pé ọwọ́ Ọlọ́run yóò sì pa ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Believing God that at the end of this crisis we shall all gather together to rejoice and to give glory unto the Lord. And therefore we thank God for His goodness and mercy, even in spite of all this that we are passing through. His mercy is as abundant. We are going to have this service today again. As you join me, shall we pray together? Unto you, Lord Father, we give all the glory. Thank you, Lord Father, for your goodness and your mercy. This is the time for your word. We pray, God Almighty, that the power of the word will come into every soul that will listen to this message in the mighty name of Jesus Christ. Agbára ọ̀rọ̀ yín, ìmísí rẹ̀ yóò sì jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Amen. I want to read for us from the book of 1 Kings chapter 18 verses 41 to 46. Then I will read James chapter 5 verses 16 to 18. Ìwé àwọn ọba kínní orí kejìdínlógún ẹsẹ̀ ìkọkànléníogójì ti di ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. Lẹ́yìn náà máa kà nínú ìwé Jacob orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlógún ẹ̀kẹtàdínlógún àti ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé àwọn ọba kínní orí kejìlélógún ó kà báyìí. Èlíjà sì wí fún Áhábù pé gòkè lọ jẹ kí o sì mu nítorí ìró ọ̀pọ̀lọpọ̀ òjò ń bẹ. Bẹ́ẹ̀ ni Áhábù gòkè lọ láti jẹ àti láti mu. Èlíjà sì gun orí òkè Kámẹ́lì lọ, ó sì tẹríba, ó sì fi ojú rẹ̀ sí agbede méjì eékún rẹ̀. Ó sì wí fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé gòkè lọ nísinsìnyí kí o sì wo ìhà òkun. Òun sì gòkè lọ, ó sì wò, ó sì wí pé kò sí nǹkan. Ó sì wí pé tún lọ nígbà méje. Ó sì ṣe nígbà ìkeje, ó sì wí pé kíyèsí àwọ̀ sánmọ̀ kékeré kan dìde láti inú òkun gẹ́gẹ́ bí ọwọ́ ènìyàn. Òun sì wí pé gòkè lọ, wí fún Áhábù pé di kẹ̀kẹ́ rẹ kí o sì sọ̀kalẹ̀ kí òjò kí wọ́n bá dá ọ dúró. Ó sì ṣe nígbà díẹ̀ sí ọ̀run sì ṣú fún àwọ̀ sánmọ̀ òun ìjì, òjò púpọ̀ sì rọ̀. Áhábù sì gun kẹ̀kẹ́, ó sì lọ sí Jesreeli. Ọwọ́ Olúwa sì ń bẹ lára Èlíjà, ó sì di àmùrè ẹ̀gbẹ́ rẹ̀, ó sì sáré níwájú Áhábù títí dé Jesreeli. Ẹ jẹ́ ká wo ìwé Jákọ́bù bákan náà orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlógún ẹ̀kẹtàdínlógún àti ẹsẹ̀ kejìlélógún. James chapter 5 verses 16, 17 and 18. Ó kà báyìí. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí a lè mú yín láradá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe lè agbára púpọ̀. Ènìyàn onírú ìwà bí àwa ni Èlíjà. Ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má sì rọ̀. Òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún mẹ́ta òun oṣù mẹ́fà. Ó sì tún gbàdúrà, ọ̀run sì tún rọ̀jò, ilẹ̀ sì so èso rẹ̀ jáde. Praise the Lord. Ohun tí ó jẹ́ orí ọ̀rọ̀ wa fún ti ọjọ́ òní òun ni ìró ọ̀pọ̀ òjò. The sound of the abundance of rain. The sound of the abundance of rain. Ìwé àwọn ọba kínní orí kejìdínlógún yìí a rí àdúrà
èèyàn Ọlọ́run Èlíjà méjì níbẹ̀. Ó gba ọ̀kan ní gbangba nínú ẹsẹ̀ kẹrìndínlógójì sí ẹsẹ̀ kẹtàdínlógójì nígbà tí ó ní ìfigagbága pẹ̀lú àwọn wòlíì Báálì láti sọ nípa òjò. Èkejì òun ni a rí ní òun nìkan pẹ̀lú Ọlọ́run níbi tí ó ti ń gbàdúrà fún òjò kí ó lè bá wá. Nínú ìwàásù yìí a fẹ́ wo Èlíjà ní orí òkè pẹ̀lú òun àti Ọlọ́run nìkan níbi tó ti ń gbàdúrà fún òjò láti rọ̀ sí orí ilẹ̀ tí ò gbẹngbẹ, a thirsty land. Èlíjà ó sọ fún ènìyàn, fún Ahabu, ó ní mo gbọ́ ìró ọ̀pọ̀ òjò ń bọ̀. I hear the sound of an abundance of rain. Elijah sọ ọ̀rọ̀ yìí ní àkókò tí òjò rọ̀ fún odidi ọdún 3 àti ààbọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí ó sì yá, òun fúnra rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún pé kó lọ sọ fún Áhábù wípé òjò yóò rọ̀. Ní gbogbo ìgbà yìí ìyẹn wà, ilẹ̀ gbẹ, kò sí oúnjẹ fún àwọn ènìyàn, kò sí ohun kankan tí àwọn ẹran kan tí wọ́n tiẹ̀ jẹ, gbogbo rẹ̀ gbẹ. Nínú eléyìí ó ní Èlíjà ti sọ wípé mo gbọ́ ìró ọ̀pọ̀ òjò ó ń bọ̀. Ìyẹn ni pé etí mi ń gbọ́ kankan, ó ń gbọ́ ìró yẹn. There is a kind of vibration. I can pick up a signal that God is about to do something. I can perceive it. Contrary to what we are passing through, opposite of the crisis, I can pick it in the spiritual realm. I hear the sound of the abundance of rain. How do I know that it's coming this way? Bó la Èlíjà ṣe mọ̀ wípé òjò ń bọ̀? Bó ló ṣe mọ̀? Tí a bá sì rántí àwọn èèyàn Ọlọ́run ìjọ àkọ́kọ́, èèyàn 120 nígbà tí wọ́n wà ní orí òkè tí wọ́n ń gbàdúrà ní ìrètí fún ẹ̀mí mímọ́, Bíbélì sọ pé ìró ńlá ọkọ̀ ṣáájú, ìró náà wọ́n kọ́ gbọ́ sound. Pẹ̀lú eléyìí lẹ́yìn náà òní iná sọ̀kalẹ̀ ní ẹ̀lànà ẹ̀mí mọ́, ó sì bà lórí ẹnìkọ̀ọ̀kan wa, ló bá lórí ọ̀kọ̀ọ̀kan wa. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni ó rí fún wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. So nítorí náà mo fẹ́ wò ó, kí ni òjò, kí ló túmọ̀ sí? What is the rain to you and what does that mean? Spiritually and biblically, when we are talking of rain, it symbolizes goodness of God, blessings of God. It symbolizes God's word, Holy Spirit. Nígbà tí a bá ń sọ nípa òjò nínú Bíbélì gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ rẹ̀ àti ìtumọ̀ rẹ̀ nínú ẹ̀mí, ó túmọ̀ sí dídára Ọlọ́run, goodness of God. Ó túmọ̀ sí ọ̀rọ̀ rẹ̀, ó túmọ̀ sí ìbùkún Ọlọ́run. Ó tiẹ̀ máa ń ṣe àpẹẹrẹ ẹ̀mí mímọ́. Kí ló túmọ̀ sí? Òjò ó túmọ̀ sí agbára Ọlọ́run tó bẹ́ẹ̀yàn wò nínú ayé èèyàn. God power visiting your life in whatever area or areas that you are that they are droughts. In any area that you are in lack, in any area that you are broken, in any area that you are empty. When God's power visits your life in any of this rain, in any of this area of your life, then we say there is a rain. Nígbà tí agbára Ọlọ́run bá bẹ ayé èèyàn wò, ní agbọ̀nkágbọ̀n tó wù kéèyàn ó ti jà bí wọ́n mọ̀ pé bóyá ìyẹn ń bẹ, tàbí èèyàn ṣe aláìní, tàbí ó dàbí ẹni pé ojú tí èèyàn, tàbí pé ayé èèyàn wà lófo. Nígbà tí agbára Ọlọ́run bá bẹ irú ayé bẹ́ẹ̀ wò,
á sọ pé òjò rọ̀ sínú ayé rẹ̀. The rain is God taking every plan, every plot, every scheme, every weapon that the devil has launched at you and turn it around for your good. That is rain. Òjò túmọ̀ sí wípé nígbà tí Ọlọ́run bá gba àkóso, gbogbo ipá, gbogbo ète, gbogbo àlùmọ̀kọ́rọ́ yí ọ̀tá lórí ayé rẹ tó wá yípo tó sọ di dáadáa fún ọ. Mo gbà ládùúrà yìí pé lórúkọ Jésù Kristi òjò yóò rọ̀ sórí ayé rẹ. It shall rain upon your life. What are we talking about when we are talking of rain? Rain was one of the most significant symbols of God's favor to his people. Ó jẹ́ àpẹẹrẹ ojú èrè Ọlọ́run. Ṣé rí níbi tí kò bá ti sí òjò, ó jẹ́ ìtumọ̀ ègún àti ìbínú Ọlọ́run ni. Bíbélì sọ fún mi nínú ìwé Deuteronomy 28:23, ó ní wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì bá ṣẹ̀, ó ní kàkà kí òjò fi rọ̀, ó ní ìyàn yóò wà, ó ní ọ̀run wọn, ó ní yóò sì di irin. So in the absence of God, of rain, that is the cause and the wrath of God. But when we find rain, when it rains, it means we have God's favor. The sound of abundance of rain means the cost is over. The blessing is pouring it again. It means life. It means recovery. It means restoration. The rivers will begin to run again. To God be the glory. Nígbà bá ń sọ nípa òjò, à ń sọ nípa pé ìyè wà, life. Kò sí tí ń jẹ́ òkú mọ́. À ń sọ nípa ìmúpadàbọ̀sípò. À ń sọ nípa kéèyàn nǹkan tó ti pàdánù kéèyàn ó rí padà. À ń sọ nípa pé odò ó bẹ̀rẹ̀ sí kún padà. Ó fi mọ̀ sí pé kò sí ègún mọ́. Ó ní í ṣe pẹ̀lú pé gbogbo nǹkan oko yóò bẹ̀rẹ̀ sí máa dàgbà. There will be joy where there has been sorrow. There will be laughter where there has been weeping. There will be therefore we can say when we are talking of rain, we are talking of answer prayer. Tá bá ń sọ nípa òjò, à ń sọ nípa wípé níbi tí ìbànújẹ́ wà, ayọ̀ dípò rẹ̀. Hallelujah. À ń sọ nípa ibi tí ẹkún wà, ẹ̀rín dípò rẹ̀. Èyí tó túmọ̀ sí ní kúkúrú èdè wípé òjò ó ń tọ́ka sí gbígba àdúrà. Nígbà tí àdúrà bá gbà, answer prayer. Ó gbà ládùúrà as you are listening to me anywhere. The Lord himself will visit you with abundance of rain in your life, in any area that you are lacking, in any area that there are droughts, in any area of your life that is empty, in the mighty name of Jesus. And there will be recovery, there will be restoration, there will be life, there will be joy in the mighty name of Jesus. Now I want to consider it again. When it rains, what happens? Nígbà tí òjò bá rọ̀, kí ló máa ń ṣẹlẹ̀? Kí ló máa mú dání? Kí ni máa ń lọ pẹ̀lú rẹ̀? Ìwé Zechariah orí 10:1 ó ní béèrè lọ́wọ́ Olúwa òjò ní àkókò àrọ̀kúrò kí Ọlọ́run kí ó lè mú wá kí ó sì fún ọ ní òjò àrọ̀kúrò. Mo ṣàkíyèsí àwọn nǹkan wọ̀nyí. Nígbà tí òjò bá rọ̀, àwọn àgbẹ̀ wọ́n máa ní ohun tí a pè ní good harvest. Wọ́n máa ní ìkórè tó dáa. Ìwé Ágáì orí 1:6 níbi tí Ọlọ́run ti bá wọn wí tó ti bínú sí wọn, ó ní ẹ kíyèsọ́nà yín, ẹ kíyèsọ́nà yín. Ó ní ẹ gbìn ṣùgbọ́n díẹ̀ lẹ́tí ẹ̀ rí. Ìwé Àìsáyà orí 5:40 Àìsáyà 65 ní ẹsẹ̀ 21-23 ó ní ẹ̀yin ó kọ́ ilé, ẹ̀yin ó gbin ọgbà àjàrà, ó ní ẹ sì kọ́ èso rẹ̀.
Therefore, when there is rain, there will be good harvest. There will be good harvest. I know you have sown a lot. You have labored a lot. But by God's grace, as I am hearing a sound of abundance of rain, it shall rain upon your life, that you have a good harvest in the mighty name of Jesus. Sí àwọn ọmọ Ísírẹ́lì, ó ní í ṣe pẹ̀lú ìbùkún àti ojú rere Ọlọ́run. Ó ní í ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ̀mí ní dídára àti ti ayé. Nígbà tí òjò bá rọ̀, yokes are broken. When it rains, bodies are lifted. When it rains, joys will be restored. There will be joy. There will be dancing in the rain. Nígbà tí òjò bá rọ̀, ó máa mú ayọ̀ wá, ó máa mú ìdùnnú wá, ó máa ń jẹ́ kí gbogbo tí ń ṣe àjàgà kó dádànù, gbogbo tó ní ṣe pẹ̀lú ẹ̀rù a sì fọ́nká. You are hearing me today. I prophesy and I declare a proclamation. As the Lord liveth, everybody, every yoke oppressing you, making you to be on the same spot, the Lord will lift them and break every yoke in the mighty name of Jesus. There shall be abundance of rain in your life in the mighty name of Jesus. When it rains, there will be peace, there will be healing, there will be freedom. Oh, a lot of good things accompany rain. Ohun tó dára ó pọ̀ tó máa ń wá ní òjò. Níbi tí ẹ̀rùn bá wà, àìmọye oríṣiríṣi àjàkálẹ̀ àrùn. Ṣùgbọ́n nígbà tí òjò bá dé, á gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn jáde, á gbá wọn dànù. Mo gbàládùra pé bí Olúwa ti ń bẹ láàyè, in your life, in every aspect, in your marriage, concerning your finances, concerning your family, concerning your children, there will be abundance of rain in the mighty name of Jesus. Elijah had it with his spirit. He prophesied with his mind. He saw it with his eyes. By his grace, I pray there will be manifestation of what you have heard God say in your spirit in the mighty name of Jesus. Elijah, ó sọ pẹ̀lú ẹnu rẹ̀, ó sì farahàn. Ohun mìíràn tó tún wà nìyẹn, mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ìfarahàn àwọn àlá, àwọn àsọtẹ́lẹ̀ àti àwọn ìran tí a ti fún ayé rẹ, tá a ti fi fún ìdílé rẹ, lórúkọ Jésù yóò wá sí ìmúṣẹ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Nǹkan mìíràn tí mo fẹ́ ká wò, kí ni àwọn nǹkan tó wá lè mú òjò wá? Kí ni àwọn nǹkan tó lè mú òjò wá? The prerequisite for the coming of God's abundant rain. Tí n bá wò pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú Elijah àti àwọn ọmọ Ísírẹ́lì, mo rí àwọn nǹkan bíi mélòó mbẹ̀ tí èmi àti ẹ náà gbọ́dọ̀ ṣe ní àjọṣe papọ̀. Èkíní, Elijah challenged the false prophet of Baal and Asherah. Elijah, ó dojú kọ àwọn wòlíì èké, ó pè wọ́n níjà. Bẹ́ẹ̀ lèmi àti ẹ, we also need to challenge the status quo that hinders the move of God. Àwọn wọ̀nyí tí wọ́n ń sin òrìṣà Báálì, àwọn wọn ò dójú rọ. Elijah ò bẹ̀sù bẹ̀gbà. With boldness, he confronted them, he challenged them. Ọ̀pọ̀lọpọ̀ wa láti gbọ̀gọ̀jẹ́, we have compromised. There's a lot of things hindering the power of God. All this status quo, all this tradition, we must challenge them and go. Lọ́nà mìíràn, Elijah exposed the errors of Baalism. We also should expose the errors in our midst. Bíbélì sọ fún mi nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13, ó sọ fún wa wípé a ní láti bá iṣẹ́ òkùnkùn wí. Bẹ́ẹ̀ náà ní ìwé Éfésù orí 5, ó ní ká bá àwọn iṣẹ́ òkùnkùn wí. Ó ní gbogbo tí bá ti ń fi ìmọ́lẹ̀ hàn, tí bá ti ń tú àṣírí òkùnkùn ní ìmọ́lẹ̀ ni. Ó fẹ́ kí òjò kó rọ̀, ó fẹ́ rí ìbùkún Ọlọ́run,
o fẹ́ rí àtúnṣe nínú ayé rẹ, o gbọ́dọ̀ sá fún tí ṣe òkùnkùn, o ò gbọ́ bá wọn kẹ́gbẹ́, o gbọ́dọ̀ ṣe nǹkan mìíràn. Elijah restored the worship of the true God. Let us also restore the worship of God in our homes. Elijah mú ìsìn tòótọ́ padà wá nínú ilé wa. Ẹja kọ́bù lásìjọ́sìn. Lọ́nà mìíràn, ó gbàdúrà. Mo sì lọ síbẹ̀ yẹn. Ó gbàdúrà. Àwọn náà gbọ́dọ̀ ohun gbogbo tí a fi síwájú Ọlọ́run, a gbọ́dọ̀ fi àdúrà tẹ̀lé. We must follow up the spiritual warfare with our earnest prayer for God's blessing. Kí ni àwọn nǹkan mìíràn tí mo rí tó lè mú òjò ìwá? Ohun mìíràn ni ìgbàgbọ́, faith. These are other conditions for it to rain. When Elijah told Ahab that there was a sound of abundance of rain, there has yet been no sound audible to the human ear. Nígbà tí Elijah ń sọ wípé òun gbọ́ ìró òjò tó ń bọ̀ létí tèèyàn, kò sí nǹkan kan, kò sí. Ṣùgbọ́n ó gbọ́ nínú ìgbàgbọ́, ó gbọ́ nínú ìgbàgbọ́. Yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa, we have prayed, we have fasted, and we have even cried, and we have confessed the word of God. From every natural evidence, nothing has changed. But I want to tell you, that change is in the atmosphere. The rain is coming. Restoration is coming. Healing is coming. Peace is coming. Joy is coming on your way. It's by faith. Àti gbàdúrà ó ti gbàwẹ̀. Mo fẹ́ sọ fún ọ, ayọ̀ ń bọ̀. Bàbá yìí ò gbàgbé rẹ. Ayọ̀ ń bọ̀. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Nítorí náà, even though his servant told him there is nothing. Ó lọ lákọ̀ọ́kọ́, there is nothing. Lẹ́ẹ̀kejì, there is nothing. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀mẹ́fà. Ṣùgbọ́n Elijah kò jẹ́ ó ti wá sọ pé Elijah fúnra rẹ̀ ọkàn rẹ̀ òpòrúurú, kò síyèméjì wípé ohun tí Ọlọ́run ti sọ pé òun ó rọ òjò pé yóò rọ̀. He was not discouraged at all. Ní ọgbà tó di ẹ̀ẹ̀keje, ọmọ yẹn wá ní òun rí kinní kan níbi òkun, ó rọra dàbí ọwọ́ bẹ́ẹ̀. Elijah, that is it. You are only seeing something small, but I'm seeing something great. It takes faith to see a kind of the food that will feed 5,000 in just a pack of a lunch for a small boy. Ìgbàgbọ́ nìyẹn. Jésù Kristi ó sì sọ fún wa, ó ní bàbá ní ìgbàgbọ́ bíi kóró mùsádì, ó lásọ fún òkè kó sídìí. A nílò ìgbàgbọ́. Ará mi l'Olúwa. It was faith that made you to see a meal for a multitude in a sack of lunch. It was faith that made Prophet Elijah to see an oil business in a room full of empty jars. It was a faith that made Prophet Samuel to see a king in a simple shepherd boy. You need faith. Ará mi l'Olúwa. Mi ò fẹ́ mọ̀ ìgbà tó ti ń bá wàhálà yẹn yí. Mi ò fẹ́ mọ̀ ìgbà tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìlérí Ọlọ́run òun ni èmi ń sọ fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Bólúwa ti ń bẹ láàyè, ọwọ́ Ọlọ́run yóò ka ayé rẹ̀, òjò yóò sì rọ̀, Olúwa yóò sì wà pẹ̀lú rẹ̀. Tó náà, ará mi l'Olúwa. I know you have been going through a dry place with your family. It seems like it just gets worse and worse. I know you are loving them, but they don't love you. Mo fẹ́ sọ fún ọ pé ìgbàgbọ́ ni. Nǹkan kejì, ó ní àdúrà. The rain was on the way, but there is work to be done. Òjò ń bọ̀, ṣùgbọ́n a ní iṣẹ́ ṣe o. Iṣẹ́ náà ni àdúrà o. Ahab went to play, Elijah went to pray. Do you know that? Ó ní Elijah, ó ní Ahabu, máa jẹ, máa mu, òjò ń bọ̀. Ó sì lọ gbàdúrà. So why Ahab was dying and whining,
Elijah went to pray. Nígbà tí ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó ń lọ tó ń bọ̀, when he was running, Elijah was praying. Elijah was praying. Abájọ ẹnìkan sọ, ó ní, God does nothing except in answer to prayer. Kò sí tí Ọlọ́run fẹ́ ṣe bí ó ṣe pé ní ìdáhùn sí àdúrà. Ní ìdáhùn sí àdúrà. Orí ọmọ kan tó ti sáko lọ tó padà wá. Orí nǹkan burúkú tó dára tó padà di dára, àdúrà ni o. Lọ́nà mìíràn, ó jọra wọn, persistence or perseverance in prayer. Dídúró sí sínú àdúrà. Mo like Elijah. Lẹ́ẹ̀mẹ́fà tọ̀tọ̀ọ̀tọ̀, ó ní wọ́n sọ fún pé kò sí nǹkan kan, and he continue to pray. And he continue to pray. He continue to pray. Ìwé Ábákúkù sọ fún mi ní orí kejì ẹsẹ̀ kínní, ó ní bí ìran náà tiẹ̀ pẹ́, ó ní kò ní pẹ́, ó ní dúró, yóò wá sí ìmúṣẹ. Ìwé Hébérù orí kẹfà, ó sọ fún ìwé orí kọkànlá ẹsẹ̀ kẹfà, ó ní àwọn tó ń wá Olúwa wọn ò lè ṣàìgbàgbọ́ kó ń bẹ, ó ní olùṣẹ̀san fún àwọn tó bá farabalẹ̀ wá. Those who seek him diligently with all patience, they wait, they persevere. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú àdúrà, wọ́n bá ti gbà lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta ó parí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Túnra mi Olúwa, mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi, Olúwa yóò wà pẹ̀lú wa. Nígbà tí mo ń parí, you may be in the middle of the drought. You may not see any evidence of rain in the sky, but Elijah didn't say he saw, he said he had. Ó lè wà nínú agbami wàhálà ìyàn. Elijah ò sọ pé òun rí, ó lòun gbọ́. Nípa gbígbọ́ sí ni ìgbàgbọ́ sì ṣe wá. Nítorí náà ará mi ní Olúwa, be getting ready, the rain is coming, the rain is on its way. I hear the abundance of rain is on the way. Elijah prophesied with his mouth, he saw it with his eyes. You too will see the manifestation of God's promise in your life in the mighty name of Jesus Christ. Tó náà rà mí ní Olúwa, mo sọ, mo sì tún kẹnu mọ́ pé there is a sound of abundance of rain. Shall we rise up? Let's lift up our hands and begin to thank God for that rain. Bẹ́ẹ̀ sí mo dúpẹ́, mo jọ̀wọ́ rí sọ́lọ́run kó lọ́ọ́ ṣeun. Òjò yẹn ó rọ̀ nù ayé mi. Gbogbo ohun tí ń ṣe ọ̀gbẹ́lẹ̀, gbogbo ohun tí ń ṣe ẹkún, gbogbo ohun tí ń ṣe ohun tí ó dá, gbogbo ẹ̀ pátá òjò yẹn ò gbé lọ. Ìwọ náà béèrè, Olúwa rọ̀ òjò sínú ayé mi, rọ̀ òjò sínú ayé mi, rọ̀ òjò sínú ayé mi. Ògo ni fún orúkọ rẹ̀ Olúwa. Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé o ṣeun. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ yìí tí ìgbàgbọ́ rẹ̀ dì mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀pọ̀ òjò lórúkọ Jésù ó rọ̀ sínú ayé rẹ̀. Ọ̀pọ̀ òjò ó rọ̀ sórí ìdílé rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ ti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.